lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́ ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì ICTV torí pé Gbáǹkọ́gbì náà tún lélẹ́yìí ẹ ti mọ̀ pé ní gbogbo ìgbà báyìí tẹ́ bá ṣàtìrẹ́ mi ẹ ti mọ̀ pé ó ti nídìí náà nìyẹn orílẹ̀-èdè Israeli ó nídìí tí mo ṣe gbé fídíò yìí wá torí wípé ẹ̀rí máa jẹ́ mi ìṣó ni fídíò yìí máa jẹ́ tó bá yá ẹ̀rí máa jẹ́ mi ìṣó ni torí ẹ̀ ni mo ṣe gbé fídíò yìí wá torí mo fẹ́ kí ẹ̀yin èèyàn ẹ̀yin onímọ̀ ẹ̀yin onílàákàyè kẹ́ ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni mo ṣe gbé fídíò yìí wá ẹ káàbọ̀ sórí ìkànnì ICTV mo kí gbogbo wa àwọn tó ṣe ń wò wá fún ìgbà àkọ́kọ́ mo kí yín àkú ọdún àkú ìyèdún mo kí gbogbo wa happy new year to everybody for those of you that are just joining us now happy new year. orílẹ̀-èdè Israel sọ pé àwọn ṣe tẹ́ láti wọ́n láwọn fẹ́ ràn wá lọ́wọ́ pé torí pé àwọn fẹ́ràn wa gan pọ̀ o pé torí ẹ̀ làwọn ṣe fẹ́ ràn wá lọ́wọ́ wípé àwọn ẹ̀mọ̀ wípé ìṣòro tá à ń kojú àwọn ọ̀gá wọn àwọn ṣẹ́gun àwọn kojú gbogbo àwọn tó jẹ́ ọ̀gá pé gbogbo ẹ̀ làwọn ti ṣẹ́gun àwọn ò dẹ̀ ní wàhálà mọ́ àwọn ò ní ṣòro mọ́ wípé ìdí nìyẹn táwọn ṣe fẹ́ ẹ̀pù Nàìjíríà ọ̀rọ̀ mo kó mo rò wá o ìṣẹ̀lẹ̀ ó ṣẹ̀ mo sọ àwọn tó bá wo fídíò tí mo ṣe ní last year mo sọ mo máa ń tẹnumọ́ nǹkan kan mo ní ìṣẹ̀lẹ̀ tí ó pín Nàìjíríà mo lọ́dún 2026 ni ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo ti sọ several times mo ní ìṣẹ̀lẹ̀ tí ó pín Nàìjíríà ẹ̀ṣẹ̀ 2026 ló ti máa ṣẹlẹ̀ ẹ má jẹ́ orojọ́jú o ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Netanyahu sọ náà ká kọ́kọ́ gbọ́ náà kí ni Netanyahu sọ o wọ́n láwọn ṣàfẹ́ help Nàìjíríà ní o by fire by force in fact bàbá sọ pé àfẹ́ gan àwọn help wa by fire by force pé bàbá tí wọ́n sọ pé ibi táwọn bá dé yẹn ti tó pé rárá àwọn ṣà help wa débi pé àwọn fẹ́ kí Nàìjíríà lálàáfíà kí Nàìjíríà kó ṣàtúbà kó túṣẹ kẹ́bí tí wọ́n lọ súnrúrú sẹ̀rẹ̀rẹ̀ pé n tó wu àwọn nìyẹn pé torí pé àwọn láìkì Nàìjíríà gan o ìdí nìyẹn ẹ máa gbọ́ o torí ń ṣàlàyé dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn international politics ò yé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì òní mo ṣe ẹ farabalẹ̀ ẹ jákọ́ gbọ́ nǹkan tí. Christians or members of any religion cannot and must not be tolerated. And Muslim militant displacement and attacks against Christians in Nigeria, that too must end. And it must end now. And we also want to secure our Druze friends. And by the way, I think not only the Druze, but other minorities, especially the Christians, should be protected as well in Syria and throughout the Middle East and in Nigeria. In your efforts, we back completely because Christian communities are beleaguered around the world and especially in the Middle East, but in parts of Africa too. Some people believe that, faith should be silent and terrorism should be understood. No. Faith should speak its voice and terrorism should be confronted, not understood, confronted and defeated. And that is what we're engaged in right now. So I want you to know that I spoke with President Trump yesterday. I said this publicly too. I see the battle against us and the battle against our Judeo-Christian tradition. They go to Europe, they go to the United States, they go to Africa, Nigeria. And we are conscious of the fact that Christians are being persecuted across the Middle East, in Syria, in Lebanon, in Nigeria, in Turkey, and beyond. Communities who deserve our help. As you are helping us, we want to help back. And we're capable of doing that. In Africa with Intel, in the Middle East with a lot of means that I won't itemize each one. But this is what our agenda is. It's the main part of our agenda. And it's going to continue with greater force and greater might. Now, torí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá yé wọ́n lè máa dunnú pé Ọlọ́run ṣeun o Ísírẹ́lì ti gbàdúrà wa o àdúrà wa ti gbà o wọ́n fẹ́ wá help wa o tẹ́ bá ń gbọ́ oore ẹ̀dẹ́ ṣùgbọ́n màá kẹsàárẹ yànnà náà àwọn nǹkan kan nínú fídíò yìí ni torí mi ìfẹ́ gbà wá lákòókò pọ̀ àkọ́kọ́ ń bẹ̀ ni wípé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n láwọn fẹ́ help Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù gbà nígbà táwọn náà ti máa wí wọ́n ní wáì tí Nàìjíríà ṣe lè lọ bá Amẹ́ríkà fún ìrànlọ́wọ́ láti kọ́ńkà terrorist nígbà tí Afghanistan wà ń bẹ̀ nígbà tí Turkey wà ń bẹ̀ nígbà tí àwọn
àwọn countries yẹn tó wà ń bẹ àwọn tó tún ní nǹkan ìjà ogun tó yẹ kí Nàìjíríà lọ bá wọn. Gumi sọ bẹ́ẹ̀ àtàwọn northern leaders. Now Israel wá ń sọ ń sìn wípé torí mo fẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa kó lè yé wa náà ni o pé àwọn fẹ́ help Nàìjíríà. Ẹ jẹ́ wá mọ̀ fún aláwọn instances tó fẹ́ help Nàìjíríà sìn kó lè yé gbogbo wa dáadáa náà ni. Ní ìgbà tí Palestine àti Israel jọ ń takora wọn dáadáa tó gbóná girigirigirigirigirigiri nígbà ayé Buhari, Nàìjíríà support Palestine against Israel. Àwọn tí ò bá yé kó tètè máa yé wọn ká máa kọ́lẹ̀ mo ṣe ń sọ yẹn. Nàìjíríà support Palestine against Israel. Number one nìyẹn. Nígbà ayé bàbá Tinubu, Shettima lọ sí UN, ó ní àwọn support kí Palestine pé kí wọ́n dá dúró kí wọ́n di country on their own. Wípé àwọn fẹ́ kí wọ́n jẹ́ country on their own. Àwọn fẹ́ káwọn náà ní separate state. Àwọn fẹ́ kí wọ́n wà kí everything máa lọ déédéé. America àti Israel wọ́n against ẹ̀. Kẹ́bọ̀ wo bí tí help ti fẹ́ wá o. Now Somalia àti Somaliland, America wọ́n recognize wọn. Israel wọ́n recognize Somaliland, which all other African countries sọ pé no, pé kò sí ní tó jọ, even including Nigeria. Now mo ń break ẹ̀ díẹ̀ mo wo bẹ́yẹn o. Israel ń sìn àti America wọ́n náà ṣetán láti help Somaliland to stand on their feet, to be a country on their own. Now Israel wá ní àwọn fẹ́ wá help Nàìjíríà láti lè jẹ́ wípé káwọn wipe àwọn terrorist tí a dẹ̀ mọ̀ pé àwọn terrorist yìí wọ́n wà associated with àwọn countries tí wọ́n ti dárúkọ yẹn náà sì jáde tán pé kò sí problem, àwọn ṣe tán gan láti help Nàìjíríà. Ṣebí Nàìjíríà gan sọ wípé àwọn fẹ́ kí peace wà lágbàáyé ni, káwọn kúkú wá mú peace ọ̀hún gan wá sí Nàìjíríà. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ rí i pé all of the sudden gbogbo countries, àwọn countries alágbára yẹn sọ pé àwọn fẹ́ help Nàìjíríà, àwọn fẹ́ help Nàìjíríà. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó pín Nàìjíríà ibi tó ti ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà láti ń rí. Ẹ jẹ́ kí n tún wá ṣọ́ọ̀kì yín. Before this time ni àwọn Biafra ni wọ́n ti ní àwọn àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ Israel. A lot of people understand nǹkan tí mo ń sọ yìí. Many people may not understand. They have agreement with Israel. In fact, nínú ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ nínú fídíò tí mo play lánàá, tí mo bá rí màá play fídíò yẹn, bàbá sọ wípé àwọn gan ní agreement pẹ̀lú Israel. Wọ́n ní agreement pẹ̀lú Israel. It's just that there are some things they cannot disclose for so many security reasons, because Nigeria as a state which is signatory to some things, they have to leave them for that. But when they see a country that is interested, that want to come out of Nigeria, to support them. But the Biafran people, they have connection with Trump. Táwọn náà ń ṣiṣẹ́ lé lórí pé kí Trump ti help àwọn so that they can release Nnamdi Kanu, so that they can be able to declare their Biafra and U.S said they recognize them. Tá bá ń sọ̀rọ̀ nípa Christian state or Christian community, àwọn wo là ń dí pẹ̀lú? We are dealing with southeast, south and southwest. Ó làwọn tá à ń dí pẹ̀lú. So for Israel now to say they are coming out to help Nigeria, ṣé ti rí pé orí ẹ̀dẹ̀ nìyẹn? For Israel to now say they are coming, they want to help us, they want to assist us. Ẹ ti rí pé orí ẹ̀dẹ̀ nìyẹn. Ìyà ẹ̀ṣẹ̀ Nàìjíríà náà fẹ́ fi jẹ Nàìjíríà. Àwọn kìíní ìdẹ́ mọ nǹkan tí wọ́n ń ṣe. Mo sọ ní last year kó tó di pé Amẹ́ríkà ti wá ju bọ́ǹbù lọ́jọ́ Christmas. Mo ní Amẹ́ríkà sì ń bọ̀ ní 2026. Mo ní just that ọ̀nà tẹ́ máa gbà wá ó máa ya everybody lẹ́nu. Ó dẹ̀ padà ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀.
ó yẹ kí gbogbo náà ti ẹ̀rọ náà pé eléyìí tí gbogbo wọn ti sọ pé they want to help us ṣé bẹ́ẹ̀ náà la popular tó ni àbí bẹ́ẹ̀ náà ni wọ́n nífẹ̀ẹ́ wa tó ni, but because of their own interest, by the time Israel náà bá wọlé sí, they will say they want to fight terrorists. When they are fighting terrorists, the northerners will say they are killing their people, and at the end of the day they will resort it to, okay, since you say you are killing your people and we cannot open our eyes and be killing Christians, let Christians be on their own, let northern be on their own, free all the Christian states. Notice pé Israel now suddenly they have interest in so many countries now, because àwọn náà fẹ́ máa prove pé Christianity ó ṣe pàtàkì lágbàáyé. Ìdí nìyẹn táwọn náà ṣe ń jáde tán, táwọn náà ń come out ní ẹgbọ́n nǹkan gbogbo tó sọ, gbogbo fídíò tó ti ń ṣe fídíò bíi 4 ni mo play papọ̀ ní ẹyọ kan tẹ́ gbọ́ yẹn o. Gbogbo fídíò tó ti ṣe pátá ló ń dárúkọ Nàìjíríà, and the last video tó ṣe lánàá ni wípé àwọn ti ready, àwọn troop àwọn gan ti ready, Liberation Army wọ́n ti ready láti move wọn wá sí Nàìjíríà. But the problem is that will Nigerian government allow them? That's the question. Now, whether Nigerian government allow them or they are not allow them, Netanyahu said that they are coming by fire, by force, because they cannot open their eyes and be seeing them killing their fellow Christians, killing their brothers. Àwọn orí ẹ̀dẹ́ ni o, torí àwọn náà ti rí báyìí sí pé ẹja gba bíbá ìwọlé sí wọn lára. Mo sọ ní fídíò kan tí mo ṣe sẹ́yìn, mo ní wọ́n máa method tí wọ́n lò fún USSR wọ́n sì máa padà lò fún Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé Nàìjíríà lè pín, Nàìjíríà sì máa pín. In fact, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó pín gan ó ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, because táwọn yẹn bá tú jáde lórí ọ̀rọ̀ tax or no tax nsìn, everything will be everything lórí ọ̀rọ̀ tax or no tax, because people are suffering, people are even about to suffer gan. That is the tactics that àwọn Israel fẹ́ gbé wọ Nàìjíríà. Ẹ bá mi like video, ẹ bá mi share rẹ̀, ẹ má jẹ́ njó gbójú báyìí lọ. Ẹ bá mi like, ẹ bá mi share rẹ̀. iSing TV yín náà lélẹ́yìí, ẹ ṣé o, ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé.